Babájídé, mo mà láìka aṣọ tó wọ̀ yìí. Lára àwọn aṣọ bàbá mi ni. Lára àwọn aṣọ bàbá ẹ ni. Bẹ́ẹ̀ni. Ó jogún lé ni. Bẹ́ẹ̀ni. Ó bógun lé. Ọlọ́run wà pẹ̀lú ẹ. Àmín sà. Ẹ̀yin ará lé. Gẹ́gẹ́ bá ṣe lọ lọ́sẹ̀ tó kọjá lórí ọ̀rọ̀ Babájídé. Babájídé ọ̀hún náà rí. Ẹ jẹ́ á gbọ́ látẹnu ẹ̀ níbi tó ń bọ̀rọ̀ lọ. Bàbá. Wọ́n ń gbà ẹ̀. Bàbá. Wọ́n ń gbà ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ ní. Bó ṣe ń sọ lọ lọ́sẹ̀ tó kọjá. lọ́sẹ̀ tó kọjá. Nígbà tí mo yanjú àwọn àbúrò mi tán. Àwọn àbúrò ẹ mẹ́rin. Bẹ́ẹ̀ni. Òpó tí wàá jẹ gbogbo ogún báyìí. Owó dé. Bẹ́ẹ̀ni. Búrújí sọ̀kalẹ̀. Gbogbo ilé bàbá mi. Ilé bàbá mi dẹ̀kẹ̀rẹ̀. Ẹgbẹ́ títì ni mo sì fi wá. Ẹgbẹ́ títì ló wà. Àwọn báǹkì ti wá gbà wọn kan. Láwọn báǹkì ló ń gbà lọ́wọ́ ẹ. Insurance company gbà wọn. Lóríṣiríṣi. Àwọn car dealers. Car dealers. Gbogbo ẹ̀ náà ti gbà. Mo ń gbọ́ ẹ lẹ́nu. Gbogbo ó ti di tèmi. Ó ti di tiẹ̀. Gbogbo ilé iṣẹ́. Àti ilé iṣẹ́. Gbogbo ẹ̀. Àti gbogbo ẹ̀. Ṣé mo ọmọ tó nìyẹn? Tony. Tó ẹ̀ṣẹ̀ ra pick-up 2004. Láti Russia. Bẹ́ẹ̀ni. Èèyàn akọgun. Èèyàn Putin wọn náà. Èèyàn Putin lọ́jọ́ wa ni. Bẹ́ẹ̀ni. Irú mọ́tò tó ẹ̀ṣẹ̀ ra yẹn. Wọ́n ṣe wàrí. Bẹ́ẹ̀ni. Mo ń gbọ́ ẹ lẹ́nu. Irú mọ́tò tó ẹ̀ṣẹ̀ ra yẹn. Tó ṣe rà. 2024. Ilọ̀sì burúkú. Bẹ́ẹ̀ni. Tuntun. Bẹ́ẹ̀ni. Irú ẹ̀ 5 ni mo rà. Ó rárú ẹ̀ 5. 5 ẹ̀ ni mo rà. 5 ló ní. Àmọ́ wọ́n fẹ́ pa mí ń gbòòrò. Wọ́n á pa ẹ̀. Wọ́n fẹ́ máa gbowó. Wọ́n á gbowó lọ́wọ́. Ṣé mi lè náwó bíi Tony? O lè náwó tó. Bẹ́ẹ̀ni. Tó bá níbi Tony, o lè ná. Ọba Arọ́nà ni. Bẹ́ẹ̀ni. Tony. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo ṣáà sọ. Ó ń yé mi lẹ́nu. Ẹmọ tó wá ń kọ mí lóminú. Mo ti ń gbọ́ ẹ lẹ́nu. Nínú mọ́tò yẹn. Mọ́tò yẹn. 3 mo kó fún ìyàwó mi bẹ́ẹ̀. 3 ló kó fún ìyàwó ẹ. Torí mo Èyí nífẹ̀ẹ́. tó fi ń lọ ọjà ọ̀tọ̀. Èyí tó fi ń lọ ṣọ́ọ̀bù ọ̀tọ̀. Bẹ́ẹ̀ni. Èyí tó fi ń káwọn ará àdúgbò ọ̀tọ̀. Bẹ́ẹ̀ni. Ó ń yé mi lẹ́nu. Mo nífẹ̀ẹ́ ìyàwó mi. Ó máa nífẹ̀ẹ́. Àmọ́ Ó ń yé mi. ìyàwó mi ò tí bímọ fún mi o. Jagaba ńlá kú ni o. Kò bímọ. Bẹ́ẹ̀ni. Mo ń gbà. Bàbá ẹ̀ gbọ́ mi mọ́ o. Mo ti ń gbọ́ ẹ̀. Tí n bá wà lọ́tà. Tó bá lọ ta. Lọ́dọ̀ obìnrin. Lọ́dọ̀ obìnrin míì. Ara mi máa ń le. Okó ẹ máa lé gbàǹdì. Tí n bá wà lé ara Tó mi. bá délé. Ara mi ò ní le. Kò ní lè ràn ìyàwó ẹ. Bẹ́ẹ̀ni. Èmi rè mo ń gbẹ lẹ́nu. Torí ẹ̀ náà mo ṣe ní pé kí ilẹ̀ lè. Kàbá ẹgbẹ́ fájọlẹ̀. Ẹ̀yin ìyá mi o. Ọ̀rọ̀ ni Babájídé gbé kalẹ̀ yìí. A ní dáwọn àjọ̀nú. Èmi rè yìí. Ẹ̀yin àjọ̀nú o. Ẹ jáde sí mi. Yé. Bàbá. Tó bá jẹ́ rere Bàbá. ni Babájídé ṣe ẹ filẹ̀. Bàbá. Ṣùgbọ́n tó bá jẹ́ ká ló ṣe. Ẹ̀yin ìyá mi o. Rere mo ṣe rere. Ẹ gbé lọ. Babájídé. Ò ní ṣe gbangba tí wọ́n ti gbà. Ọmọ Mọ̀rùkúsù.